labutu lagumul fadlu alayna dauna fa baytum ajal fadlu ilayna mi o le tu orin yen dauna fa jabutu bolo kan na ni mo fe ko ba nwi fun aye dadi alaji wa muslim mc oluomo pe jazakumullahu khairan jaza jazakumullahu khairan kubwa le jabu za jazakumullahu khairan jaza ituma re di pe olohun o ba wa san yin lesan olori jazakumullahu khairan jaza emi o ba sore fun ni mo so nbi wa si lana mo ni anabi ni nigba ti won bi ri lowo si olohun pa won wo ni won poju ninu na anabi wa la won ti o poju ninu na ohun na la won ti won ma fenu won so so ku so jazakumullahu khairan jaza awon ti won ma so nti oju won o ri laye jazakumullahu khairan jaza o sumanya gbogbo nti esi se foto re o si ya fe ni eleni o si tun fenu re so ala inna ala bilawon qorija ala bilawon ti o poju ninu na faiba tun te ba re lomi ti o da fun ti o si le da fun laye o ti fenu ko bara re lataye ni ala inna khalaqa rijali wa inna mat faribatun min hatafuku ala alkulli qorun bil akbur wa safu bil adha gbogbo re tolohun oba to se fun aji wa muslim mc oluomo iteriba wa ju gbogbo e lo korun bila kiburi ko si gberaga korun bila kiburi ko si kakamba korun bila kiburi aduru ore yi te e ba ri elomi tin lo tena bo latana titena re o tan wallahi o nse normal pelu olodun ni korun bila kiburi toro lohun oba ki so ba ka won so fun bila ada alololohun boko wa ko bo wa labo o wajudu bila amani gbogbo re tolohun se fun alaji wa muslim wo mc oluomo mo le mi eyin olowo inna khalaqa rijali wa inna mat amabi won ti wa yi Olorun lo mo yi anu, Olorun lo mo yi ekun ti ai mo yi eni ti o ro pe ohun le ri dono laye to ti sun wonu leyin to se rere jade. Inna khalaqa rijali wa inna matbaribatun. Olorun lo mo yi eni ti bi ti pa nipa kupa to si wonu leyin to si yo. Baribatun min yatafuku ala likulli. Olorun lo mo yi eni to se wi pe owo le ni eyan kan be te sanu fun lai mo ye odun seyin korun bila kiburi obirin ye osogo ni nge korun bila kiburi awon lowo kan be owo karimi nikan ni won mo na korun bila mc na owo karimi won so fun bila da bẹ́ẹ̀ni sì ti gbé tí sí mi ilé tí lánàá mo máa ń tó bìzàbìzà sínú ẹ̀. Ìwà júdù bí la máa ń ní. Kì í ṣe kárí mi. Júdù bí la máa ń ní. Kì í sì ṣe oore kẹlòmíì mọ́. Àwọn ẹlòmíì tí wọ́n bá sọre fún yàn. Gbogbo ayé ti gbọ́ kó o tó kó omi tó ti sọre fún ọ̀gá. Júdù bí la máa ń ní. Wà ilé mú bí la àzá. Ìbí máa ń wo gírí kan lára wọn ni wípé ẹ wà dìgbà tí wọ́n ti ń lò ó bọ̀. Lọ́dún mi là kíburi. Àga ìsìn kan wá sọ́dọ̀ àwọn dọ́là. Dọ́là ń sọ̀rọ̀ kan fún mi ní àárọ̀ yìí ká tó lọ sàbújá padà pé ó yẹ kọ́lọ́hún ṣe bẹ́ẹ̀ fún mc. Torijọ́ tí ò tí ì rí bí mc ti rí ni mc ti láàánú ọmọ làkejì lọ́kàn. Lọ́dún mi là kíburi. Tó bá kù sátán tí mc ó jẹ báyìí.
to ba sunkun lodo MC njo na nigba na ti o ti ri bayi rara MC ready lati gbe emi re fun eni ti won an ti o je on ko je korun bila kiburi wa safu bila adaya e ma to yan Wajudu bila amani. Wajudu bila amani. Kotile okeye ope biri koto. Ope biri koto, ope biri kosa. Bobo biri tenyan ba le ule. Ope la ti file tinti o long oba. Toda. Subu. Seni unyo subu ni. Seni tolon oda unyo subu ni. Abi ala ya jeni o subu. Wajudu bila mani wa hilu bila buli intolohun da korun bila kiburi seyna le mo eyan te ti sanu laye korun bila kiburi awa ni makaka pelu baba mi rije korun bila kiburi e le ranti odun ti mo fe so yi wa sofu bila baba kan pe ti ma sere bayi e ma o ko baba e wajudu bila mani awon elere e wa ko won lo ma ka lodun na 2008 wajudu bila mani fogogo mo ranti wajudu bila mani emi e so isokuso wajudu oro tin ba ri ni mo ma so kula wajudu bila mani awa pade nbi safati marwa korun bila kiburi ati baba fogogo korun bila kiburi eyin belebe lohun awa n belebe bi ama pada pada to pade korun bila kiburi MC wan soko se tawa fun korun bila kiburi jona keji e tuti ri bayi ngba na wa sofu bila ada 2008 itin lo bi odun melo ni ege wa judu bila mani itin lo bi 15 years bayi ni mo bila doli ele kankan ni skeleti ni popo korun yo o se ta le ule ka ma se laye makani ibi ti e se makani basiko run ba to MC Olokeun korun mi la kiburi mo ti re nikan to so fun mi njo kan wi pe wale MC ti poju won so fun mi la da oya be te mu wa e o se se bi ona ma wo wa so fun mi la ada Ewa ni event kan ni ewa ni ode kan ni asiko run wa to edide lo kirun won so fu mi la da won kun ibi ti won tin soro yen won kun pe ile kan iwo ni kari mi igba kan eyan ba se kari mi nbi tolohun o da iju ko ma lo se kari mi nbi eri ibu to se won lo won so fu bi la ada ya wajudu bi la mani MC o le fi run sere wa hilmu bi la dulli MC o si ni skeleti kan ni kombodo inna khalaqa rijali wa inna mat o si to lo nbi ro yan nabi na to bi wa na inna khalaqa rijali wa inna mat la ala khulqin aziz ro ni gbogbo nta se fa nabi wa na lo bori gbogbo e inna khalaqa rijali gbogbo nu teyan ba le ule keyan ki gbogbo awe teyan ba le ule keyan gba keyan la ri mole ki waju yen o dudu ju oda titi lo ti o ba ti si aniyan to da nbe eyan kan waste time wa re ni wa ri ba tun mi ni aya ya te hu ku ala al kul korun ala lo gbe kan le ran kun mi olodun ni korun mi la na ko tun da eyi te se lana na la wa dupe re won so fun bi la da e yo si wa lo didi leni to se wi pe losu mefa lodun kan won mo pe do alaye o ni jade rara o wajudu bi la mani kula ni be ko ani te ye te mi shu wa lo ye ibe do bo la alaye o ti wa si bi ode o alaye do wa le o to alaye ko wa be la se jazakallahu rabbul arshi khaira Dr. Yibu, ohun to nlo lodo MC lale yi o da pe ohun pe ohun gbogbo fe lo mo ka lo nlo yi o jazallahu shada ila kulli khairin kana tu kan de be shi
Ọlọ́run ni sọ yín, Ọlọ́run ó sì tún máa sọ yín náà. Àmọ́ sílẹ̀ òun náà, àmọ́ sílẹ̀ òun náà,
asiri Olorun o ni so pe won so yin mo amina na Olorun o je so yin na ko ni gbogbo eni ti ba bu yan je ti fun yan je lejo mi em si o kan mo pasi je kan wa fun ni pe oya abo temi kan Ebe so awon tem si ba se fun mi ni tori mi ti sore pupo ma nta nsin awon re die die ti mo ran so ba awon eyan ma nse mi eje awon eyan kan un kan si duro ku mi awon se ri o na na yi o pa za kwa si bi ta so mo be mo iru le ta to fun mi labuja nsin ti da mu won ifun pa awon eyan tan ti ga bayi ko wale mo awon se ri o na ya se mi mo wa sira mi bayi amo silimu na nijo ti baba mi ri je ni ta wa ni mo da wa mo lu da wa mo lu di nijo ta nse mo lu di ni ghetto mo ti se o di ni ghetto ri ni tese bere amo silimu na e bayi ni na yin pa ka za wa si bi ah mc feran mi pupo na yin pa ka za wa si olorun ni pa yo mi fa silanso na yin pa ka za wa si mi ni agege lodun na na yin pa ka fa si gbe mc wa ba mi ri za wa si bi ah mi ge ji de kan na so ni won si jo wole na yin pa ka ni program mi yen za wa si mi so ro gan si se so ro pe ah so wa ni wa ni ah na yin pa ka o wa si pe Ebi ese woso woso ri. Mi je afaji ma ntoju le ki je ma lo pe kini sele mbe kini sele mbo ebi don ni kunku si to se won kunku ni. Ato la la u. No. Ato la la u. Ato la la u. Atola lahu rani lo je nduo tayanya atola lahu o si sin ti ku empty na gboju le toju qurani lo umra so ni qurani o ma feran o ni qurani na umra kunu bi khairi e wo bi am si bo ti tutu umra kunu bi khairi kani ti ku e bu je oju re Omobi khairin abade nparo abebe ina ma won ti mo gini aye ti gbogbo eje o ti sun omobi khairin abade wolu gbogbo eje ninu gbogbo eje ninu atolallahu awon lo gbogbo e ninu gbogbo e ninu sesesesese atolallahu anu olo ni jebe omobi khairin anu le igba sero ke gbogbo awon tuale tuate tuate tuale elomi fe keyan tuale wonu godo ni de omoraku mu si ti to wa yen won be gbe eku nbe olorun ni o gbe eku nbe si ti ti won na wa to radio ko me o
Thank you.